Mi mo ṣe mo worry kò ní di petrol. You know down. You know down. Ẹ fún mi lómi o. Baba ẹ fún mi lómi o. Baba ẹ fún mi lómi. Ẹ fún mi lómi. Ani mo fẹ́ mọ̀ mi bọ̀ mi. Ó ti down. Ah, ó ti down. Ó ti down. Ẹ̀gbọ́n mi. Oya, lóògùn ọ̀fẹ́ mo. What's wrong? Mommy, mo fẹ́ mọ̀ mi nìkan bá mi gbọ́ mi. Mo dẹ̀ máa rán wọn lómi. Why then tell me? No, yellow pay. Mami o. Omi náà pa. Bibi.